ẹ̀yin wèrè sáfù ẹja kírun ẹja wọkọ̀ ọ̀la Allahu Akbar Allahu Akbar ashhadu an la ilaha illallah ashhadu anna muhammadan rasulullah hayya alal falat hayya alal salat qad qamati salat qad qamati salat Allahu Akbar la ilaha illallah la ilaha illallah muhammadur rasulullah sallallahu alaihi wasallam. Allahu ni alájùlọ. Allahu Akbar. Allahu ni alájùlọ. Mo jẹ́rìí pé kò sẹ́nìkan tí ìjọsìn tọ́ sí àyàfi Allah. Mo jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ Allah. Wá sí àdúrà, wá sí àṣeyọrí. Sọ̀láàtì ti ṣe tán, sọ̀láàtì ti ṣe tán. Allahu ni alájùlọ. Allahu ni alájùlọ. Kò sẹ́nìkan tí ìjọsìn tọ́ sí àyàfi Allahu. Ìkàbà. Allahu ni alájùlọ. Allahu aláṣìṣe. Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Gbogbo ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, Olúwa gbogbo ẹ̀dá. Aláàánú aláàánú jùlọ. Olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún. Ọ̀dọ̀ rẹ nìkan sì ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà. Ọ̀nà àwọn tí o ṣe ìdẹ̀ra fún yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian. Àmín. Quran 2 verse 191. Ẹ pa wọ́n níbikíbi tí ọwọ́ yín bá ti bà wọ́n. Lé wọn jáde kúrò níbi tí wọ́n ti lé yín jáde. Ìfòòró le ju pípa lọ. Ẹ má ṣe bá wọn jagun ní mọ́ṣáláṣí Haram àfìgbà tí wọ́n bá ń bá yín jà nínú rẹ̀. Nítorí náà, tí wọ́n bá jà yín lógun, ẹ jà wọ́n lógun. Báyẹn ni ẹ̀san àwọn aláìgbàgbọ́. Quran 8 verse 67. Kò yẹ fún ànábì kan láti ní ẹrù ogun títí ọwọ́ rẹ̀ máa fi ba àwọn ọ̀tá rẹ̀ lórí ilẹ̀ dáadáa ní ti pípa. Ẹ̀yin ń fẹ́ ìgbádùn ayé, Allahu sì ń fẹ́ tọ̀run. Allahu sì ni alágbára ọlọ́gbọ́n. Quran 9 verse 14. Ẹ jà wọ́n lógun. Allahu yóò jẹ wọ́n níyà láti ọwọ́ yín. Ó máa yẹpẹrẹ wọn. Ó máa ràn yín lọ́wọ́ lórí wọn. Ó sì máa wo ọkàn ìjọ onígbàgbọ́ òdodo sàn. Quran 5 verse 101. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe máa béèrè nípa àwọn nǹkan ṣáá tí a bá fi hàn yín. Ó máa kó ìpalára bá yín. Tí ẹ bá sì ń béèrè nípa ìbéèrè nípa nǹkan ẹ̀sìn nígbà tí à ń sọ àlùkùránì kalẹ̀ lọ́wọ́, a máa fi hàn yín. Quran 2 verse 216. A ti ṣe ogun ẹ̀sìn ní ọ̀ranyàn lé yín lórí. Ohun ìkórìíra sì ni fún yín. Ó sì lè jẹ́ pé ẹ kórìíra kinní kan kí ohun náà sì jẹ́ oore fún yín. Ó sì tún lè jẹ́ pé ẹ nífẹ̀ẹ́ sí kinní kan kí ohun náà jẹ́ aburú fún yín. Allahu nímọ̀, ẹ̀yin kò sì nímọ̀. Quran 8 verse 39. Ẹ jà wọ́n lógun títí kò fi ní sí ìfòòró mọ́ tí gbogbo ẹ̀sìn yóò sì jẹ́ ti Allahu nìkan pátápátá. Nítorí náà, tí wọ́n bá jáwọ́ nínú àìgbàgbọ́, dájúdájú Allahu ni olùríran nípa ohun tí wọ́n ń ṣe níṣẹ́. Quran 4 verse 89. Wọ́n fẹ́ kí ẹ ṣàìgbàgbọ́ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣàìgbàgbọ́, kí ẹ lè jọ di ẹgbẹ́ kan náà. Nítorí náà, ẹ má ṣe mú ọ̀rẹ́ ààyò nínú wọn títí wọ́n fi máa kúrò nínú àìgbàgbọ́ wá sí inú Islam nítorí ẹ̀sìn Allahu. Tí wọ́n bá kẹ̀yìn, tí wọ́n ní àwọn ò ṣe Islam mọ́, ẹ mú wọn kí ẹ sì pa wọ́n níbikíbi tí ẹ bá ti bá wọn, kí ẹ sì má ṣe mú ọ̀rẹ́ ààyò tàbí olùrànlọ́wọ́ kankan nínú wọn. Allahu ni alájùlọ. Allahu Akbar. Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn. Rabbana wa lakal hamdu. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Allahu ni alájùlọ.
Allahu alákòóbá. Ògo ni fún olúwa mi atóbi jùlọ. Ògo ni fún olúwa mi atóbi jùlọ. Ògo ni fún olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Ní orúkọ Allahu aláàánú aláàánú jùlọ. Ìdìde Gbogbo Káàbà. ọpẹ́ ẹ̀yìn jẹ́ ti Allahu, olúwa gbogbo ẹ̀dá. Aláàánú aláàánú jùlọ. Olùkápá ọjọ́ ẹ̀san. Ìwọ nìkan ni à ń jọ́sìn fún. Ọ̀dọ̀ rẹ nìkan ni a wá oore sí. Fi ẹsẹ̀ wa rinlẹ̀ lójú ọ̀nà tààrà. Ọ̀nà àwọn tí o ṣe ìdẹ̀ra fún yàtọ̀ sí àwọn ẹni ìbínú àti àwọn olùṣìnà, ìyẹn àwọn Christian. Àmín. Quran 49 Suratul Al-Hujurat. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ̀yin kò gbọ́dọ̀ gbáwájú mọ́ Allahu àti òjíṣẹ́ rẹ̀ lọ́wọ́, kí ẹ sì bẹ̀rù Allahu. Dájúdájú Allahu ni olùgbọ́ onímọ̀. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ má ṣe gbé ohùn yín ga borí ohùn ànábì, kí ìkẹ́ àti ọlà Allahu máa bá a. Kí ẹ sì má ṣe fi ohùn ariwo bá a sọ̀rọ̀, gẹ́gẹ́ bí apá kan yín ṣe ń fi ohùn ariwo bá apá kan yín sọ̀rọ̀, nítorí kí àwọn iṣẹ́ yín má bàa bàjẹ́, ẹ̀yin kò sì ní fura. Dájúdájú àwọn tó ń rẹ ohùn wọn nílẹ̀ lọ́dọ̀ òjíṣẹ́ Allahu, àwọn wọ̀nyẹn ni àwọn tí Allahu ti ṣàfọ̀mọ́ ọkàn wọn fún ìbẹ̀rù rẹ̀. Àforíjì àti ẹ̀san ńlá ń wà fún wọn. Dájúdájú àwọn tó ń pè ọ́ láti ẹ̀yìn àwọn yàrá, ọ̀pọ̀lọpọ̀ wọn ni kò ṣe làákàyè. Tí ó bá jẹ́ pé dájúdájú wọ́n ṣe sùúrù títí o máa fi jáde sí wọn ni, ìbá dára jùlọ fún wọn. Allahu sì ni aláforíjìn aláàánú jùlọ. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, tí arúfin kan bá mú ìró kan wá bá yín, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti mọ òdodo nípa ọ̀rọ̀ náà, nítorí kí ẹ má bàa ṣe àwọn ènìyàn kan ní ṣùtá pẹ̀lú àìmọ̀, kí ẹ má bàa di olùkábàámọ̀ lórí ohun tí ẹ ṣe. Kí ẹ sì mọ̀ pé dájúdájú òjíṣẹ́ Allahu wà láàrin yín. Tí ó bá jẹ́ pé ó ń tẹ̀lé yín níbi ọ̀pọ̀lọpọ̀ nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ni, dájúdájú ẹ̀yin ìbá ti kó ara yín sínú wàhálà. Ṣùgbọ́n Allahu jẹ́ kí ẹ nífẹ̀ẹ́ sí ìgbàgbọ́ òdodo. Ó ṣe é ní ọ̀ṣọ́ sínú ọkàn yín, ó sì jẹ́ kí ẹ kórìíra àìgbàgbọ́, ìwà burúkú àti ìyapa àṣẹ. Àwọn wọ̀nyẹn ni àwọn olùmọ̀nà. Èyí jẹ́ oore àjùlọ àti ìdẹ̀ra láti ọ̀dọ̀ Allahu. Allahu sì ni onímọ̀ ọlọ́gbọ́n. Tí igun méjì nínú àwọn onígbàgbọ́ òdodo bá ń bá ara wọn jà, ẹ ṣe àtúnṣe láàrin àwọn méjèèjì. Tí ọ̀kan nínú àwọn méjèèjì bá sì kọjá ẹnu ààlà lórí ìkejì, ẹ bá èyí tí ó kọjá ẹnu ààlà jà títí ó fi máa ṣẹ́rí padà síbi àṣẹ Allahu. Tí ó bá sì ṣẹ́rí padà, ẹ ṣe àtúnṣe láàrin àwọn méjèèjì pẹ̀lú déédéé, kí ẹ sì ṣe déédéé. Dájúdájú Allahu fẹ́ràn àwọn olùṣe déédéé. Allahu wà ní ìdẹ́lẹ́jọ́ wẹ́wẹ́. Ọmọ ìyá ìsìn ni àwọn onígbàgbọ́ òdodo, nítorí náà ẹ ṣàtúnṣe láàrin àwọn ọmọ ìyá yín méjèèjì, kí ẹ sì bẹ̀rù Allahu, nítorí kí a lè kẹ́ yín. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, àwọn ènìyàn kan kò gbọ́dọ̀ fi àwọn ènìyàn kan ṣe yẹ̀yẹ́. Ó lè jẹ́ pé àwọn tí wọ́n sọ di oníyẹ̀yẹ́ dára ju àwọn tó ń ṣe yẹ̀yẹ́. Àwọn obìnrin kan kò sì gbọ́dọ̀ fi àwọn obìnrin kan ṣe yẹ̀yẹ́. Ó lè jẹ́ pé àwọn tí wọ́n ń sọ di oníyẹ̀yẹ́ dára ju àwọn tó ń ṣe yẹ̀yẹ́. Ẹ má ṣe búra yín, ẹ má pera yín ní ìnagijẹ burúkú. Orúkọ burúkú tí kò bá òfin ẹ̀sìn mu burú lẹ́yìn ìgbàgbọ́ òdodo. Ẹnikẹ́ni tí kò bá ronú pìwàdà, àwọn wọ̀nyẹn gan ni alábòsí. Ẹ̀yin tí ẹ gbàgbọ́ ní òdodo, ẹ jìnnà sí ọ̀pọ̀lọpọ̀ àbá dídá. Dájúdájú ẹ̀ṣẹ̀ ni apá kan àbá dídá. Ẹ má ṣe tọpinpin ara yín, kí apá kan yín má ṣe sọ̀rọ̀ apá kan lẹ́yìn. Ṣé ọ̀kan nínú yín nífẹ̀ẹ́ sí láti jẹ ẹran ara ọmọ ìyá rẹ̀ ní òkú?
ẹ sì kórìíra rẹ̀. Ẹ bẹ̀rù Allahu, dájúdájú Allahu ni olùgbà ìrònúpìwàdà aláàánú jùlọ. Ẹ̀yin ènìyàn, dájúdájú àwa ṣẹ̀dá yín láti ara ọkùnrin àti obìnrin, a sì ṣe yín ní orílẹ̀-èdè àti ìran nítorí kí ẹ lè dára yín mọ̀. Dájúdájú alápọ̀nlé jùlọ nínú yín lọ́dọ̀ Allahu ni ẹni tí ó ń bẹ̀rù rẹ̀ jùlọ. Dájúdájú Allahu ni onímọ̀ alámọ̀tán. Àwọn Lárúbáwá oko sọ pé a gbàgbọ́ ní òdodo, sọ pé ẹ̀yin kò gbàgbọ́ ní òdodo, ṣùgbọ́n ẹ sọ pé a gba Islam. Níwọ̀n ìgbà tí ìgbàgbọ́ òdodo kò ti wọ inú ọkàn yín, tí ẹ bá tẹ̀lé àṣẹ Allahu àti òjíṣẹ́ rẹ̀, Allahu kò ní dín kinní kan kù fún yín nínú ẹ̀san àwọn iṣẹ́ yín. Dájúdájú Allahu ni aláforíjì aláàánú jùlọ. Àwọn onígbàgbọ́ òdodo ni àwọn tó gbàgbọ́ ní òdodo nínú Allahu àti òjíṣẹ́ rẹ̀. Lẹ́yìn náà tí wọ́n kò ṣeyèméjì, tí wọ́n sì fi dúkìá wọn àti ẹ̀mí wọn jagun sí ojú ọ̀nà Allahu, àwọn wọ̀nyẹn gan-an ni olódodo. Sọ pé, ṣé ẹ̀yin yóò máa sọ nípa ẹ̀sìn yín fún Allahu ni, pé ìgbàgbọ́ òdodo ti wà nínú ọkàn yín? Allahu sì mọ ohunkóhun tó wà nínú àwọn sánmọ̀ àti ohunkóhun tó wà nínú ilẹ̀. Allahu sì ni onímọ̀ nípa gbogbo nǹkan. Wọ́n ń ṣèrègùn lórí rẹ̀ pé àwọn gba Islam. Sọ pé, ẹ má fi Islam yín ṣèrègùn lórí mi, bí kò ṣe pé Allahu ló máa ṣèrègùn lórí yín pé ó fi yín mọ̀nà síbi ìgbàgbọ́ òdodo tí ẹ bá jẹ́ olódodo. Dájúdájú Allahu mọ ìkọ̀kọ̀ àwọn sánmọ̀ àti ilẹ̀, àti pé Allahu ni olùríran nípa ohun tí ẹ̀ ń ṣe níṣẹ́. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Ògo ni fún Olúwa mi atóbi. Allahu ló mọ àwọn tó ń sìn ín. Rabbana walaka na'budu. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Ògo ni fún Olúwa mi atóbi jùlọ. Allahu ni alájùlọ. Allahu alákòóbá. Ìkíni, àdúrà àti ohun rere jẹ́ ti Allah. Tahiyatulillah. Ìdẹ̀ra fún ọ ìwọ ànábì, Tahiyatulillah. àti àánú Allah àti ìbùkún rẹ̀. At-tayyibatu salawatu. Ìdẹ̀ra fún wa àti àwọn ìránṣẹ́ Allah. Assalamu alayka. Mo jẹ́rìí pé kò sí Ọlọ́run kan àyàfi Allah. Ya Nabi. Àti pé mo jẹ́rìí pé Muhammadu ni òjíṣẹ́ àti ìránṣẹ́ Allah. Wàhálà ìbádìlà ìsọ́lìmá. Àlàáfíà fún yín. Assalamu alaikum wa rahmatullahi. Àlàáfíà fún yín. Assalamu alaikum wa rahmatullahi. Allahu alákòóbá.